tí orílẹ̀-èdè wa Nàìjíríà wà báyìí Yes. pàápàá jùlọ bó ṣe jẹ́ pé ìjọba ti padà sí ọwọ́ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ohun tí ìran Yorùbá ń jà fún látẹ̀yìnwá ǹjẹ́ ó ti ń wá sí ìmúṣẹ, pàápàá gbogbo ohun tẹ́ ń jà fún. Pé lákọ̀ọ́kọ́ ó yẹ kó yé wa pé Yorùbá kọ́ ló rán Tinubu lọ sí ipò ààrẹ. ipò ààrẹ, Yorùbá kọ́ ló rán o. Tí ó bá jẹ́ pé Yorùbá ló rán, Yorùbá ò gbọ́dọ̀ máa ní ìrètí pé gbogbo nǹkan táwọn ń fẹ́ ló máa ṣe fáwọn. Ó gbégbá ìbò gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run sì bò láṣìírí, ó gorí àtẹ. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kì í ṣe ìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ fún pé kó ṣe báyìí ló máa mọ̀ pé òun máa ṣe. Torí pé Yorùbá ni, ó mọ ibi tí bàtà ti ń ta Yorùbá lẹ́sẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ààrẹ fún gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà, a máa fi ọkàn sí pé wọn ò gbọ́dọ̀ fi sí ibì kan sápá kan. A fẹ́ rí i pé òun tẹ́ gbogbo àwọn ará ìlú lọ́rùn. Ìyẹn ni mi ò fi gbogbo ẹnu sọ pé Yorùbá ni, ó sì gbọ́dọ̀ máa ṣe nǹkan tí Yorùbá fẹ́. Ṣùgbọ́n lẹ́nà kejì, kò sí nǹkan tí Yorùbá ń fẹ́ tí gbogbo àwọn orílẹ̀-èdè míì tí wọn ò fẹ́. Gbogbo orílẹ̀-èdè ló ń fẹ́ kí kán tún ọ̀rọ̀ òfin tán fi máa ṣe ìlú yìí kán tún ṣe. Òfin tó pé àwọn sọ́jà, àwọn ológun náà gbé kalẹ̀. Gbogbo àwọn orílẹ̀-èdè tó wà ní Nàìjíríà náà fẹ́ kán pátì kán ní òfin tá a fi máa tò ìlú tó bá jẹ́ àwọn èèyàn ló ṣe. Gbogbo àwọn tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà náà fẹ́ kí ìfọ̀kànbalẹ̀ kó wà, kán rí jẹ kán rí mu. Gbogbo yẹn náà ni wọ́n máa retí pé Tinubu máa ṣe fáwọn. Ìyẹn ni ọ̀rọ̀ pé bóyá ó jẹ́ Yorùbá pé kò jẹ́ Yorùbá. Ṣùgbọ́n ó yẹ kó tún yé wa pé Tinubu fúnra rẹ̀ á ní nǹkan tó ní lọ́kàn tó fi ń ṣe akitiyan, tó ṣe ń ṣe wàhálà láti bí 20 ọdún àbọ̀gbọ̀n ọdún bóun fẹ́ ṣe ààrẹ. Àwọn nǹkan tó ní lọ́kàn ni mo rò pé ó ń yọjú ní kọ̀ọ̀kan. Òmíràn náà nǹkan tó ń fẹ́ ó lè má tẹ́ ìlú lọ́rùn, òmíràn nǹkan tó ń fẹ́ ó lè tẹ́ ìlú lọ́rùn, nǹkan míì tó ń fẹ́ ó lè tẹ́ Yorùbá lọ́rùn, nǹkan míì tó ń fẹ́ ó lè má tẹ́ Yorùbá lọ́rùn. Eléyìí ni kù sí Tinubu àti ọkàn. Ṣùgbọ́n bóyá ó ń ṣe dáadáa, bóyá kò ṣe dáadáa, mo máa ń sọ nígbà tó bá ń béèrè lọ́wọ́ mi pé kí ni mo rí sí ìjọba Tinubu, màá ní èmi ò rí nǹkan kan tó yàtọ̀ sí nǹkan tí ìlú bá ń sọ. Tí ìlú bá ní ó ń ṣe dáadáa o, èmi náà bá wọn pàtẹ́wọ́ pé ó ń ṣe dáadáa. Tí ìlú bá ní ebi ń pa wọn o, kò ṣe dáadáa o, pé ń ṣe ló fẹ́ pa ìlú run o, èmi náà sọ pé nǹkan tí ìlú bá ń sọ tẹ́yìn náà gẹ́gẹ́ bí ọ̀gá oníròyìn tẹ́ bá ń sọ. Àwọn èèyàn ń pariwo pé ìlú le. Táwọn èèyàn bá ń pariwo pé ìlú le, ó le náà ni. Ìlú ò lè rọ̀ kán sọ pé ó le, tó máa ló le, ó le ni. Èmi gan gẹ́gẹ́ bí ẹni tó wá sí ìlú tí mo ń wo nǹkan tó ń lọ, ó máa ń kàn mí ní kàyéfì tí bá ní kán lọ ra mọ́ínmọ́ín tó wá sọ pé mọ́ínmọ́ín tí ò ju róbó tó máa ní 500 naira ni. Mi ò rí yẹn rí torí mo bá ṣe ìṣúná. Ọ̀dọ́ wa ní ẹ̀kọ́ ti di báyìí, àbí gàrí Ìjẹ̀bú tá à ń ṣe ní àbáwá alágbọ̀wé ègbó ti di báyìí. Àwọn orúkọ bẹ́ẹ̀
ó máa ń jẹ́ kí ẹ̀rù bá mi pé nígbà tí àwa tí Ọlọ́run tọ́lọ́run pèsè fún díẹ̀ tá à ń pariwo, àwa tẹ́ pé a ní ilé, a ní mọ́tò, aláwọn ọmọ tó ti kàwé yanjú, tá a bá ń pariwo pé ebi ń pa wá, èèyàn ń mú wa, àwọn tí wọn ò ní fọ̀ntán lẹ́ẹ̀kan kí náà ṣe ń gbé ìlú yìí. Ìyẹn ni máa ń béèrè lọ́wọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ náà ọmọ tó ń bá mi ṣiṣẹ́, àbí tó bá ní kí dẹ́rẹ́bà kan wá gbé mi, àbí màá sáà béèrè pé báwo lẹ ṣe ń gbé, báwo lẹ ṣe ń jẹun, báwo lẹ ṣe ń sanwó ilé, báwo lẹ ṣe ń sanwó àwọn ọmọ yín tó ń lọ sílé ìwé. Mo rí i pé láì fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, ìlú le, ìlú le, ìlú le. ìlú le. Mo sì mọ̀ pé Tinubu ní ọgbọ́n, ó ní òye, ó ní ìmọ̀, ó ní làákàyè pàápàá. Ọlọ́run fún ní ẹ̀bùn gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ọgbọ́n, ìmọ̀, òye, làákàyè, gbogbo ẹ̀ lọ́lọ́run jogún fún. Àti tún nǹkan ṣe padà kò yẹ kó ṣòro fún, mo sì mọ̀ pé kò ṣòro fún. Ṣùgbọ́n ní ilé ayé báyìí mo ṣe fẹ́ ṣe nǹkan mi, kò sẹ́ni tó lè yí padà. Ṣùgbọ́n Tinubu tí mo mọ̀ àti Tinubu tí àwọn tó súnmọ́ ju tèmi lọ tó ń ròyìn ẹ̀, kì í ṣẹ́ni tó máa fẹ́ déédéé fi ebi pa ẹnì kejì rẹ̀. Torí wọ́n sọ pé ó lójú àánú, ó sì láwọ́. Tíjọba rẹ̀ ti wá yàtọ̀ sí ti tó yàtọ̀ sí Muhammadu Buhari báyìí. ìyẹn ni kò yàtọ̀. Nǹkan ọ̀wọ́n tó yìí gba Buhari o. Nǹkan tó burú nípa Buhari ni pé ó kó àwọn lọ̀tẹ̀, àwọn tó ń pààyàn tó ń ṣe oríṣiríṣi, ó kó àwọn ẹ̀yà tó kì í ṣe ará Nàìjíríà, ó kó wọn wọ̀lú pé kán lè wá dìbò fún, ó kó wọn wọ̀lú tó yẹ pé káàkiri Nàìjíríà ń sìn kò sẹ́ni tó lè rìn ní pé ìbẹ̀rù gbogbo èèyàn wà. So a ò lè fi ti Buhari wé. Ṣùgbọ́n ètò ààbò ọ̀hún náà ti padà. pẹ̀lú pé nǹkan tí Buhari ti kó wọ̀lú, Tinubu ò rí nǹkan kan ṣe sí. Kò sí nǹkan tó yàtọ̀. Kò sẹ́ni tó sì lè kúrò ní Ìbàdàn láago 7 àbí láago 8 alẹ́ pé òun lọ sí Èkó, àbí pé ẹni tí orogún ìyá ẹ̀ ń sàsì.